kì í bókun ẹyẹ lórí ìtẹ́. Mojísọ́lá pọ́npẹ́pọ̀ rẹ́gbẹ̀rẹ́ lẹ̀ òdìjì ọ̀ṣọ́dún ìyá àjọ péjú ṣe tẹ̀mí. Aláwẹ̀rọ bẹ̀rẹ̀ mọ́lẹ́kọ̀ máa jó. Aláwẹ̀rọ bẹ̀rẹ̀ mọ́lẹ́kọ̀ máa jó. Aláwẹ̀rọ bẹ̀rẹ̀ mọ́lẹ́kọ̀ máa jó. Mojísọ́lá bẹ̀rẹ̀ mọ́lẹ́kọ̀ máa jó. Ó ti ṣọdún èyí kájọ ṣàmọ́dún. Ó ní ìgbàwé ìbànújẹ́. Aláwẹ̀rọ bẹ̀rẹ̀ mọ́ Aláwẹ̀rọ bẹ̀rẹ̀ mọ́lẹ́kọ̀ máa jó. Bí olùgbọ́ bá ń ṣọdún, àpèkẹ́ wọn kọrin fólúgbọ́ kó lè mọ̀ pé èmi ni. Àpèkẹ́ Bárẹ̀sà bá ń ṣọdún, dáṣọ fúnjọ́ àpèkẹ́ wọn kọrin Bárẹ̀sà kó lè mọ̀ pé èmi ni. Bí àwárán gbọ́ àga bá ń ṣọdún, àpèkẹ́ wọn kọrin fún kó lè mọ̀ pé èmi ni. Orin mi wá sún kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ délé ìyá mi. Mojísọ́lá Àwẹ̀rọ ní sọdún lónìí mo fi wá jó. Àwẹ̀rọ mi ní ọdún ìyọdún ẹ̀yẹ rẹ̀ ni. Abẹ́rẹ́ Àwẹ̀rọ bó ṣe pọ́ tọwọ́ tẹsẹ̀ bí ọ̀lẹ̀lẹ̀ àwẹ̀ ni. Àpèkẹ́ ògbó mo fi ní wọn kìyà mi àpọ́nbẹ́pọ̀ rẹ̀ eyín mẹ́nu kún bàdé àrẹ́ arẹwà lóbìnrin ni. Ọ̀sọ́dún èyí onímọ̀sáré ọmọ. Ọ̀rọ̀ bí ẹkún bí bànújẹ́ Ọlọ́run oníjọ́ ká ọmọlé. Ẹni tí tarùkú wọlé o Àwẹ̀rọ, ẹni tí lérùkú bóde. Ọ̀rọ̀ bí ẹkún bí bànújẹ́ Ọlọ́run oníjọ́ yálé yín wá. Àṣeṣàmọ́dún ọdún ayọ̀ lọ́kàn ṣe. Àwẹ̀rọ jẹ́ wọ́n rè lú àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ìwọ lọ́rẹ́ ní sọ̀rọ̀ lóró ó fi ké o. Mojísọ́lá Àwẹ̀rọ lò ní lóró gbòde lọ́wọ́ mojó. Ìwọ ọmọ wa kí Àpèkẹ́ ògbó mọ fẹ́rẹ̀ lé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ẹ̀gbá nílé ní tòkò gbogbo èèyàn tí ó rè bẹ̀ kọ́ mọ́ ṣàfihàn. Ẹ̀gbá Aláké ọmọ Aláké jọ bí Àpèkẹ́ wọ́n sì mọ kí bàbá ẹ̀yìn. Ẹ̀yin lọ́mọ ajópẹ̀rú má jópẹ̀kọ̀ torí ẹrú ní sí ni ẹ̀kọ́ kan èésì yẹn. Ẹ̀yin lọ́mọ yúnmuyúnmu lóró òkè nọ̀mùnọ̀mù lóró òkùn. Ẹ̀yin lọ́mọ orò pàgé orò tí pọ̀ pẹ̀ orò tí pàgbágúdá wọn kò kì í bàbẹ̀ yẹn gbàmọ̀ sẹ́yìn orò kí n tó ṣẹ́gun. Àwẹ̀rọ